Ọlọ́run láéláé ẹ ṣé o, ọba ńlá olórúkọ ẹgbàágbèje, àrí ìró àlá, ọlọ́run tí kì í ṣènìyàn. A gbé ọ̀gá yìn ọ́ nítorí ìwọ nìkan ni ọlọ́run. A dúpẹ́ àjúbà rẹ, àbọ́lá fún ọ, àfògo fún ọ, àfìyìn fún ọ, torí kò sẹ́ni tó dàbí rẹ. Ògo ni forúkọ rẹ lókè ọ̀run, ọlọ́run gba ọpẹ́ wa. Ẹ̀mí àwọn wòlíì, ọlọ́run gba ìyìn wa o. A gbé ọ̀gá orúkọ Jésù, tẹ́wọ́ gba ìyìn àti ọlá wa. A bẹ̀bẹ̀ lónìí orúkọ Jésù pé kí ìwọ ọ̀run kó gba ọpẹ́ àti ìyìn wa. A yìn ọ́ fún àánú rẹ, fún òdodo rẹ, fún ìfẹ́ tó ní sí wa, fún ààbò àti ìpamọ́, fún ojú rere tó fi hàn sí wa. Orúkọ Jésù tẹ́wọ́ gba ìyìn wa. A dúpẹ́ fún àánú tá a rí gbà lójoojúmọ́, èémí tá a mí sínú àti síta. A dúpẹ́ fún ìrìn àjò wa tó jẹ́ kó bí ọmọ aráyé náà. A dúpẹ́ bá ti rìn lórí ilẹ̀ òjá tẹ̀lẹ̀ lójú. Ògo ni forúkọ rẹ, ọlọ́run ìyanu, gba ìyìn àti ọpẹ́ wa. A dúpẹ́ fún ìfẹ́ àìṣẹ̀tàn tó ní sí wa. Orúkọ Jésù, ọlọ́run tẹ́wọ́ gba ìyìn àti ọlá. A bẹ̀bẹ̀ lórúkọ Jésù, tẹ́wọ́ gba ògo àti ìyìn wa. Ìwọ lọ́pẹ́ yẹ bàbá, ìwọ níyìn yẹ Olúwa, ìwọ lọ́pẹ́ yẹ o Jésù ọba ògo. Ìwọ ní gbogbo ọpẹ́ yẹ olóore, ìwọ níyìn yẹ ọlọ́run wa, ìwọ lọ́pẹ́ yẹ Jésù ọba ògo. Olúwa ògo ni fún ọ, ọlọ́run gba ọpẹ́ wa, ayérayé gba ìyìn wa o. Jésù tẹ́wọ́ gba ògo àti ọlá nínú ayé wa, ọlọ́run tẹ́wọ́ gba ìyìn àti ọpẹ́. Jésù a bẹ̀ ọ́ lónìí fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ọlọ́run dáríjì gbogbo bí tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú. Olúwa dáríjì wa, ayérayé ṣàánú fún wa. Olúwa wẹ̀ wá kúrò nínú àìṣedéédé wa lónìí, gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀. Orúkọ Jésù kó gbé ẹ̀mí mọ́ rẹ wọ̀ wá. Jésù a bẹ̀ ọ́, ẹ̀mí mọ́ lónìí má jẹ́ ó fi wá sílẹ̀, ẹ̀mí mọ́ rẹ má jẹ́ ó dágbére fún wa. Olúwa fagbára ẹ̀mí mọ́ rẹ wá wa rí lónìí o. Kó ṣàánú fún wa, gbé wa wọ̀, kó sọ wá di mímọ́. Jésù kó ṣàánú wa, Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa. Òní ní ọjọ́ 28 àdúrà yìí. Mo gbàdúrà lórúkọ Jésù. Àdúrà ò ní ṣe tiwa tì lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí lórúkọ Jésù. Mo kà láti inú ìwé Psalm 91 verse 13. Ó ní ìwọ yóò kọjá lórí kìnìún àti paramọ́lẹ̀, ẹgbẹ̀rọ kìnìún àti ejò ńlá ni ìwọ yóò fi ẹsẹ̀ rẹ tẹ̀ mọ́lẹ̀. Àwa sọ fún Ọlọ́run Olúwa léètò kọ́kọ́ tó parí. Gbogbo ìbànújẹ́ tó ń bẹ níbẹ̀, gbogbo àìrójú àráyè, gbogbo ẹkún, gbogbo òṣè, gbogbo àìsàn, gbogbo ikú, Olúwa bá mi tẹ̀ mọ́lẹ̀. Olúwa mo tẹ̀ mọ́lẹ̀ lábẹ́ atelese mi. Olúwa mo tẹ̀, Jésù mo tẹ̀, Olúwa mo tẹ̀, bá mi tẹ̀. Olúwa bá mi tẹ̀ mọ́lẹ̀ lábẹ́ atelese mi, bá mi tẹ̀ mọ́lẹ̀. Ìjìnlẹ̀ ìfẹ́ bá mi tẹ̀ mọ́lẹ̀. Jésù bá mi tẹ̀ mọ́lẹ̀. Ọba ọ̀run bá mi tẹ̀ mọ́lẹ̀ lábẹ́ atelese mi, bá mi tẹ̀ mọ́lẹ̀. Ayérayé bá mi tẹ̀ mọ́lẹ̀. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù ṣàánú fún mi, gbà mí. Olúwa bá mi tẹ̀, Olúwa bá mi tẹ̀, Olúwa bá mi tẹ̀, Olúwa bá mi tẹ̀ lábẹ́ atelese mi. Ogun ọ̀run tẹ̀ mọ́lẹ̀. Jésù bá mi tẹ̀ mọ́lẹ̀. Jésù bá mi tẹ̀ mọ́lẹ̀. Ìwọ ni balógun ọkọ̀. Olúwa bá mi tẹ̀ mọ́lẹ̀. Gbogbo ìrìn àjò tó kù kí n rìn lọ́dún yìí, gbogbo ẹkún tó ń bẹ níbẹ̀, gbogbo ìbànújẹ́ tó ń bẹ níbẹ̀, gbogbo òṣè tó ń bẹ níbẹ̀, Olúwa bá mi tẹ̀ mọ́lẹ̀. Jésù bá mi tẹ̀ mọ́lẹ̀. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run pé Olúwa léètò kọ́kọ́ náà parí. Gbogbo kìnìún ayé tó fẹ́ dojúkọ mí, Olúwa gbé mi, Olúwa gbé mi, Olúwa gbé mi, Olúwa gbé mi. Gbogbo kìnìún ayé, orúkọ Jésù. Gbogbo ejò tó ń rìn lọ́sàn tó ń ṣánni lóru, orúkọ Jésù gbé mi. Ìjìnlẹ̀ ìfẹ́ gbé mi, Olúwa gbé mi. Gbogbo kìnìún, gbogbo ejò, gbogbo pamọ́lẹ̀ lórúkọ Jésù tó fẹ́ ṣe mí níbi, tó fẹ́ ṣọmọ mi níbi, tó fẹ́ ṣọkọ mi níbi, tó fẹ́ ṣe ìyá mi níbi, tó fẹ́ ṣọmọ ìyá mi níbi, tó fẹ́ ṣọkọ ọmọ ìyá mi níbi, tó fẹ́ ṣayé ọmọ ìyá mi níbi, tó fẹ́ ṣọmọ ọmọ ìyá mi níbi, léètò kọ́kọ́ parí. Olúwa gbé mi, Olúwa gbé mi, Olúwa gbé mi. Ejò ńlá gbé mi, Jésù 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 gbé mi, Jésù. Bíbélì sọ pé ìwọ ó kọjá lórí kìnìún àti paramọ́lẹ̀, ẹgbẹ̀rọ kìnìún àti ejò ńlá ni ìwọ yóò fi ẹsẹ̀ rẹ tẹ̀ mọ́lẹ̀.
àwa máa sọ fún Ọlọ́run lórúkọ Jésù. Gbogbo àwọn kìnìún láyìíká mi kì í ṣe kìnìún ẹran tá a rí, àwọn àkóbá kìnìún ni wọ́n, àwọn àkóbá yẹn paramọ́lẹ̀ ni wọ́n, àwọn ìrójú àìráyè òun là ń sọ nípa ẹ̀, àwọn ìkáwọ́lérí jẹsẹ̀ mọ́lẹ̀, àwọn àfàtọ́ òun là ń sọ, àwọn kéèyàn kan dédé wà ní tiẹ̀ kan kóbá lójijì òun là ń sọ. Olúwa, gbogbo ìdààmú tó kù kọ́dún parí, gbogbo àkóbá, gbogbo àkóràn, gbogbo ohun tí à ń pè ní ìbànújẹ́ tí ènìyàn lè náwó sí bí ìbànújẹ́, gbogbo ẹkún, gbogbo ìdààmú, gbogbo òṣè, orúkọ Jésù bá mi fagilé léètò kọ́dún parí, bá mi fagilé, Olúwa bá mi fagilé, àìrójú àìráyè fagilé, Olúwa bá mi fagilé, Olúwa fi wọ́n sábẹ́ àtẹ́lẹsẹ̀ mi, jẹ́ n rí wọn tẹ̀ mọ́lẹ̀ lórúkọ Jésù. Olúwa jẹ́ n lè tẹ̀ wọ́n mọ́lẹ̀, Jésù jẹ́ n lè tẹ̀ wọ́n mọ́lẹ̀, Jésù jẹ́ n rí wọn tẹ̀ mọ́lẹ̀, Jésù jẹ́ n rí wọn tẹ̀ mọ́lẹ̀ lé abẹ́ àtẹ́lẹsẹ̀ mi lórúkọ Jésù. Lábẹ́ àtẹ́lẹsẹ̀ àwọn ọmọ mi, Olúwa jẹ́ n tẹ̀ mọ́lẹ̀ lórúkọ Jésù. Gbogbo ilé mi mo kó síwájú rẹ, Olúwa jẹ́ a rí ìmọ̀ ọ̀tá, ìmọ̀ èṣù léètò kọ́dún parí, Olúwa jẹ́ a rí tẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run kò fagilé, Jésù kò bínú sí irú ogun bẹ́ẹ̀, Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run ìjìnlẹ̀ léètò kọ́dún parí lórúkọ Jésù. Mo bẹ̀ ọ́, ìdààmú ìkẹyìn ọdún má jẹ́ ó dìde sí mi. Òní ní ọjọ́ 28 28 days. Olúwa, ìdààmú òpin ọdún má jẹ́ ó dìde sí mi. Orúkọ Jésù, ìbànújẹ́ òpin ọdún má jẹ́ ó dìde sí mi, má jẹ́ ó mọ ilé mi. Ẹkún òpin ọdún yìí Jésù má jẹ́ ó mọ ilé mi. Ìdágìrì òpin ọdún yìí má jẹ́ ó mọ ilé mi. Olúwa má jẹ́ n rí ìbànújẹ́. Orúkọ Jésù, ó kéré ó tóbi ni má jẹ́ n rí ìbànújẹ́. Orúkọ Jésù, má jẹ́ n rí ìbànújẹ́. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀, jẹ́ n fayọ̀ lájà. Má jẹ́ n mọ̀ ìbànújẹ́, má jẹ́ n mọ̀ korò. Má jẹ́ n gbá lẹ́tà ìbànújẹ́ o. Má jẹ́ n kọ lẹ́tà ìbànújẹ́. Torí ìwọ lọ́ba tí mo sì lọ́sàn lóru bà mí o. Má jẹ́ n kọ lẹ́tà ìbànújẹ́. Olúwa, lórí mi má jẹ́ n kọ lẹ́tà ìbànújẹ́, má jẹ́ n gbá lẹ́tà ìbànújẹ́. Lórí àwọn ọmọ mi má jẹ́ n kọ lẹ́tà ìbànújẹ́, má jẹ́ n gbá lẹ́tà ìbànújẹ́. Lórí ọkọ mi má jẹ́ n kọ lẹ́tà ìbànújẹ́, má jẹ́ n gbá lẹ́tà ìbànújẹ́. Lórí ìyá mi má jẹ́ n gbá lẹ́tà ìbànújẹ́, má jẹ́ n kọ lẹ́tà ìbànújẹ́. Lórí gbogbo àwọn ọmọ ìyá mi má jẹ́ n gbá lẹ́tà ìbànújẹ́, má jẹ́ n kọ lẹ́tà ìbànújẹ́. Lórí àwọn ẹ̀gbọ́n mi àbúrò mi má jẹ́ n gbá lẹ́tà ìbànújẹ́, má jẹ́ n kọ lẹ́tà ìbànújẹ́. Lórí ọkọ ọmọ ìyá mi àyè ọmọ ìyá mi ọmọ ìyá mi má jẹ́ n gbá lẹ́tà ìbànújẹ́, má jẹ́ n kọ lẹ́tà ìbànújẹ́. Ìwọ lọ́ba tá a sìn, orúkọ Jésù. Má jẹ́ a rí ìbànújẹ́. Ọlọ́run kò ṣàánú fún wa. Má jẹ́ a rí ẹkún, má jẹ́ a rí ìbànújẹ́. Má jẹ́ a mọ ìkorò lábẹ́ bó ti kú rí. Olúwa jẹ́ kó ṣàánú fún wa. Jésù Olúwa wa. Wá sọ fún Ọlọ́run léètò kọ́dún parí. Orúkọ Jésù, mo bẹ̀bẹ̀. Oúnjẹ àfẹ́kúnjẹ, Olúwa jàre má jẹ́ ó yálé mi. Orúkọ Jésù, má jẹ́ ó yálé mi. Bàtà ọ̀fọ̀ má jẹ́ ó bọ́ sẹ́nu ọ̀nà ilé mi. Orúkọ Jésù, bàtà ẹkún, bàtà òṣè, bàtà ìbánikẹ́dùn Jésù má jẹ́ ó bọ́ sẹ́nu ọ̀nà ilé mi. Olúwa ṣàánú fún mi. Bàtà ìbánikẹ́dùn, aṣọ ọ̀fọ̀ Ọlọ́run má jẹ́ ó bọ́ sẹ́nu ọ̀nà ilé mi. Lórí mi, lórí ọmọ, lórí ọkọ, lórí ìyá, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò, lórí ọkọ ọmọ ìyá, ìyá ọmọ ìyá, ọmọ ìyá. Orúkọ Jésù, bàtà ẹkún, bàtà ọ̀fọ̀, aṣọ ọ̀fọ̀, aṣọ òṣè Jésù má jẹ́ ó bọ́ sẹ́nu ọ̀nà ilé mi. Olúwa jàre má jẹ́ ó bọ́ sẹ́nu ọ̀nà ilé mi. Orúkọ Jésù má jẹ́ ó bọ́ sẹ́nu ọ̀nà ilé mi. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run, Olúwa má jẹ́ n fara gba àwẹ̀ lórúkọ Jésù létò kọ́dún parí o. Má jẹ́ n fara gba àwẹ̀ lórúkọ Jésù. Má jẹ́ n rí ìṣòro Jésù má jẹ́ ó dìde sí mi létò kọ́dún parí o. Ayọ̀ ni kó jẹ́ n fi làájá lórúkọ Jésù. Jẹ́ kí n mọ ayọ̀ rẹ, ràn mí lọ́wọ́ kó tì mí lẹ́yìn lórúkọ Jésù. Jẹ́ kí n mọ ayọ̀ rẹ lórúkọ Jésù níbi gbogbo tí n bá yí sílẹ̀ tó kọ́dún parí àti lẹ́yìn ọdún yìí. Olúwa jẹ́ kí n mọ ayọ̀ rẹ. Má jẹ́ mọ ìdààmú, má jẹ́ mọ ìkorò. Jésù Olúwa wa. Àmín. Ọlọ́run ìjìnlẹ̀ á gbé ọ̀gá nítorí ìwọ nìkan ni Ọlọ́run. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Orúkọ Jésù gba ọpẹ́ wa. A ti gbàdúrà sí ọ lónìí lórúkọ Jésù. Gbogbo ìmọ̀ ọ̀tá, gbogbo ikú, gbogbo àìsàn, gbogbo ìpọ́njú tó kù lọ́dún yìí. Orúkọ Jésù fi sábẹ́ àtẹ́lẹsẹ̀ wa kó jẹ́ a rí tẹ̀ mọ́lẹ̀. Mú wa yọ̀ létò kọ́dún parí ká lè gbé ọ̀gá. Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa. Ẹ jẹ́ a rí pa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíì. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé
Olatobi Olofilui. God bless you. Amen.